Oba Akiolu, Eleko of Lagos. Asise ti be o. Ase. Nkan to se fun Ooni of Ife yen is too much. Gbogbo awon alale Yoruba, gbogbo omo bibi ile Karo Ojire lo ko ise latojo eni lo. Ase. Owo e bi owo akere yen. Igbo to mu for 35 years in service. Ko je ko ye pe. Oun lo continue up to today. To je ki ile Yoruba settle. Olorun lo yan omo kekere sibe o de le pa. Irrespective of the differences in between you. Ko ye ko bo si public. Ko ni pe bawo ni ti Ooni of Ife se je nile Yoruba. Bawo ni to nkan se je. Ta lo me? Who are you? Ko le do UK bo se wa yen. To ba wa si any of the European countries. Gbaju le o ma je. To ba wa si America, Canada. Awon alale, awon boys of Europe. Igbaju ni won ma attack eni o be ni igbaju ni o ti koja aye e Ooni of Ife soba to le ri fin ni le Yoruba be ni o a ni daga ba n fi o la e to eyan de le ri alaafin fi a alaafin ni alaafin ko se ri fin a ri Abuja le fin orisa bi afin wa alaafin ko se eni kan to ma ri awon bayi fin akonda la la e ma wi le pokere epe la ma fun mo kan fi ranse olohun le ko se to le ri olubadan fun epe la ma fun eyin mo si ko se to le ri atoja fun orisa mi afin wa alaafin ko se ri fun ko se to le ri oba ofin laro fun a ma se pe fun akonda la la ki e mo gbo first class oba ni le Yoruba odan fi ranse olohun eni keni to ba ri won fin epe lo ma gba iba o le dori oye na 4 years. Ti lo dodun mefa bi meje lo abi marun won ti lo te ti se radarada igbo te mu ku ni Nigeria police force o n da ore yin ru baba labuku e ti te o American Nigerian to se gbaraga sọlọrun ọlọrun re wa le ni iro o beran ko je ni first class o ba le le ri fi yan be ni aye re ti e ba le lo be baba Obasanjo ko lo ba yin bebe Obasanjo rin abuku baba e ma ma so ru kokpo go baba let me tell you baba Obasanjo wo ta won awon isedale Yoruba won lo ba ebe be a kin lolu abi kile bi baba Obasanjo se to yen ko ri wi Ooni fin baba Obasanjo eyan yi ni ni public en don pe yin ti o ba re yan ba soro eh se jagaba ko lo pe yin baba jagaba ma ba soro so fun be pe oba ki olu ti koja aye o ko wo mi ko wo enti mo jo ninu awon cabinet e Nigeria lo pe yo baba yes ko wo mi ko wo enti mo jo ninu awon to gbe si ipo minister lodo Buhari abuku ti ba oba ki olu o problem se bere fun ni o ase minister for information ni Nigeria in the next generation lo soro yi be emi ni mo soro ko sani to le ji mi lowo wo ase emi na nbo o ajo ma ru Nigeria ni sugba a bowo fun oba to to fun ko so bo lo si ko so ba ti orowo jeun Ooni of Ife ko gbo ko to o ti ba oba ki oluba lo ni dagba Ooni o ni dagba ase iwo lo ma gbeyin e wa je ma lu oba ki olu ajekun ya lo je o ti bere si jaje ko ya ajekun ya lo je but 1 to 100 Ooni to ni na ajekun ya lo je gbogbo ajekun ya lo je nko ta ma se fun e ajekun ya lo je gbogbo sori e la ma gbe ka ti o ba ni na to de na de ni a fi e ore lo awon aye awon aye ko ti keyin si awon aye gan ko ni se ra ti ase o se o gaba lo n pe yola Dagaba lo n pe mi. Dagaba ma be soro laipe.